Mo kí yín pé ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi káàkiri gbogbo àgbáyé. Gbogbo ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọlúàbí tẹ́ ẹ sọ lé yín nù. Bí ẹ ti sọ lé nù, ìyẹn ti fi hàn pé ẹ ṣàpòyàkọ́, ìyà ò ní jẹ yín. Àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fòyìn ẹ ní ṣàṣedànù. Èmi ọmọ yín náà ni bàbá Èkìtì yín. Mo kí yín pé ẹ tún kú dédé ìwòyí. Sorry. Tó bá jẹ́ àárọ̀ ní kíkì mi bá yín gẹ́gẹ́ bí a ti máa ń kíra wa ní ilẹ̀ Yorùbá pé mo kí yín pé ẹ mà kú ọ̀sán o, ẹ kú àsán yìí. Ẹ̀yin ọmọ kóòtù òjíire bí bó bá dẹ̀ jẹ́ ọ̀sán ló bá yín ẹ káàsán, bó jẹ́ àṣálẹ́ náà ni ẹ káalẹ́, bó jẹ́ ọ̀gànjọ́ òru ni ẹ mà kú ìyálẹ̀ ta, bó jẹ́ àárọ̀ kùtùkùtù ni mo kí yín pé ẹ káàárọ̀. Àbúrò kéré ó tóbi ni kò ní jẹ́ ìpín yín, bẹ́ẹ̀ ni àní wá yín tì. Àgbàrá yìí fòkòtò ilé ayé yín ò ní fòyín ru. Ẹ ṣe ẹ kú àdúró tì Yorùbá, ẹ kú ìgbà gbogbo Yorùbá. Bí ẹ ti jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó sú yín, ọ̀rọ̀ titi yín náà ò ní sú Ọlọ́run. Bí ẹ ti jẹ́ kọ́rọ̀ Yorùbá ó sú yín, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín kò mọ̀ ní sú Ọlọ́run. Ẹ ṣe gẹ kú àdúró tì wa. Lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tẹ̀ ń torí ọjà wá jà tí wọ́n sọ pé ta ní í jà lẹ́yìn kò lé òun. Ẹ̀rú tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wọṣọ àìbìkítà tọ́pọ̀lọpọ̀ nínú wọn tó ju wọn dẹ̀ ti ń jà lọ́wọ́lọ́wọ́. Àdúpẹ́ lọ́wọ́ yín. Níbi tẹ́ wà kì í ṣe pé ibi ló ń pa yín, ìyà ò jẹ yín, àti jẹ àti mu ò ní yín lára. Bẹ́ẹ̀ láti rìn kì í ṣe ìṣòro. Àti gun mọ́tò ilé lẹ́fẹ́ kọ́lọ̀ òun ni tí ẹ̀ rí légbé. Ṣùgbọ́n ẹ fẹ́ kí ìran yín ó parun ni, ẹ̀yin náà ò ní parun tọmọtọmọ. Mo tún kí yín ní dédé ìwòyí. Àwa tá a wà ń lé akú ọ̀gẹ̀nẹ̀tì. Mo kí yín tológun, mo kí yín tẹlẹ́ṣọ̀. Yóò dára fún yín, ojú òní tì yín. Mo mọ̀ rí mú he, ojú sọnù mo rí mú he ni o. Mo ń pariwo, bẹ́ẹ̀ mi ṣe ń pariwo ni Kóìkì ń pariwo, Ọmọlúkà ń pariwo, gbogbo world media wọ́n ń pariwo, Yorùbá wuyì ń pariwo, ṣóyẹ kórìbẹ̀ ń pariwo, àròlé tẹ́ntẹ́ ń pariwo, ọmọ ọba Abíọ́dún ìyá mi ọmọ Ọbásanjọ́ aláṣeyọrí ń pariwo pé ní irú àkókò báyìí it's time for the Yoruba to leave Nigeria, to out in Nigeria. Bẹ́ẹ̀ náà ni kórí ni Lady K òfìgbà kan dákẹ́ pé Nàìjíríà ti di oko ìparun fún ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni ẹni bá létí kó gbọ́ ohun tí àwọn onílẹ̀ ń sọ fún ìran Yorùbá. Ní irú àkókò báyìí gbogbo ọmọ Yorùbá ká mú tẹ̀gàn kúrò ká tún fi tẹ̀gàn sí. Àkókò láti fi ìran Nàìjíríà lẹ̀ rèé. Àkókò láti bọ́ṣọ ìpọ́njú, aṣọ òṣì, aṣọ àìní, aṣọ àìríjẹ, aṣọ ìfàsẹ́yìn tí Nàìjíríà gbé wọ̀ wá. Àkókò náà rèé. Tán máa ń tàn wá ẹ má jẹ́ àtànra wa. We are not in Nigeria. Àwa iṣẹ́ ọmọ Nàìjíríà. Lánàá ní òru àná mo wo program ọ̀gá mi kan Ọláyọmí Kóìkì. Inú mi dùn pé àwọn kábíyèsí wa ti ń jí ní Kogi, àwọn ọmọ Odùduwà, àwọn orí aládé, àwọn ọmọ aládé, àwọn ọmọ kóòtù òjíire, the okuns, wọ́n ti ń padà sí orísun wọn. Pé wọ́n ti ń yàn wọ́n mẹ́bọ láti tipẹ́tipẹ́, ṣùgbọ́n nísinsìnyí wọ́n ti ń padà sí orísun wọn. Let me give you one example that make me somebody like me tó múnú mi dùn. Wọ́n pe ìlú kan ní Odò Ọwá, that is Kwara State. Odò Ọwá, ibì kan náà wọ́n tún pè ní Odò Ọwá Ìkọ̀tún Ilé. Ìlú méjèèjì yẹn they supposed to be in Ekiti State. Wọ́n pè wọ́n ní Ekiti local government in Kwara State. Sir, tẹ́ bá dé ìlú yẹn rò pé inú ẹ̀ gan ni. There is nothing like a development. Torí pé wọ́n ń kó wọn pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n rí pé àwọn wọ̀nyí Yorùbá pọ́nbélé ni wọ́n, ṣùgbọ́n wọ́n ti kó wọn sínú Kwara State, wọ́n wá ń fi ìyà jẹ wọ́n. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Okun ní Kogi State. Ó ti pẹ́ táwọn bàbá yẹn ti dákẹ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ń dìde
ìbẹ̀rù ti ń kúrò lọ́kàn àwọn bàbá wa tó lè mú àwọn ọba aládé ní Kogi, àwọn ọmọ ọba Ẹ̀gbẹ́, títí tó fi dé Ìlọ́kọ́já, títí tó fi dé ọba Sọyìn, Ìyàmóyè, pé ọmọ Odùduwà ni wọ́n tó ti ń padà wálé. Inú wa dùn. Bẹ́ẹ̀ ní kẹjẹ ká máa ṣe. Mo dẹ̀ fi àkókò ìrọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, tẹ́ wà lóńdó, tẹ́ wà lọ́ṣun, tẹ́ wà lógùn, tẹ́ wà ní Ọ̀yọ́, tẹ́ wà lẹ́kọ̀ọ́lé, please let us embrace them. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa tó ti kó mẹ́rẹ̀ ní, àwọn ìran wa tó ti kó mẹ́rẹ̀ ní, tọ́lọ́run mú kọ́ máa padà wálé pé they are not a Fulanis, they are a real Yorùbás. Bẹ́ẹ̀ ni àkókò rẹ̀ fún wa láti dìde, àkókò rẹ̀ láti kúrò nínú Nàìjíríà. Àwọn bàbá wa ìgbàanì ní pé tá a bá pẹ́ lórí míkímí èsìkéṣì tí ń bá wa ń bẹ̀. Let me give you one example. Mo rí lénìí, the Nigeria government mi mọ̀ bóyá ẹ rí dáadáa, àwọn house of rep ẹ ti máa gbọ́ pé àwọn tó ń pariwo pé kí Nàìjíríà ò pín, pé wọ́n máa fi wọ́n sí 25 years imprisonment, tí ìyẹn ò lè ba irú àwa ìlẹ́rù, kò lè bà wá lẹ́rù. Yorùbá máa pín, a máa kúrò nínú Nàìjíríà. So 25 years imprisonment with 10 million naira fine. 10 million naira fine. Àwọn Boko Haram tí ń pààyàn mélòó ni Nigeria government ti mú? Tán bá mú wọn, tán lò bí 6 months lọ́dọ̀ wọn, wọ́n wá fún wọn ní amnesty, wọ́n wá dàbọ̀ sínú army, wọ́n wá dàbọ̀ sínú sójà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ò dẹ̀ tí ì mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ ti mọ̀ wípé wọ́n prepare àwọn boys yẹ fún ọjọ́ ọ̀la to prepare láti fèsì ìran Yorùbá ni, láti dojú ìjà kó Yorùbá ni. Ọmọ Yorùbá mélòó ló wà nínú Boko Haram? Ọmọ Yorùbá mélòó ló wà nínú Miyetti Allah tí federal government fún ní amnesty? Nígbà Buhari about 6,000 ló kọ́kọ́ fún ní amnesty tó dáṣọ fún wọn tán, ni wọ́n kó wọn lọ sí ìlú òyìnbó lọ kàwé lọ́hùn. Àpadàdé wọn, èyí tó kó lọ sínú Nigeria police, èyí tó kó lọ sínú Nigeria army, èyí tó kó lọ sínú civil defence. That is batch 1. Batch 2 ti wọlé again. Ọmọ Yorùbá mélòó ló wà ń bẹ? Bami ambassador, ikú kì í pẹ̀tà lórí ìtàn. Ẹ mọ lọrí, ẹ mọ bọ̀rí, ìkọkàn ní kéjò lẹ́sẹ̀. Ambassador, ẹni bá bínú sí yín, Ọlọ́run máa bínú sí. Bẹ́ẹ̀ ni olóore wa ni, olóore Yorùbá ni. Kò torí pé ó ń bẹ lájò kó sọ orísun ẹnu. He always dream about the Yorùbás, that one day Yorùbá máa bọ́ nínú ìgbèkùn yìí. A máa sọ fún mi pé bàbá Èkìtì, àrà ń bẹ nínú mi láti dá ní ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ máa rí àrà yẹn dá bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè. Ẹ ní farasínú kú. Ambassador, ẹ máa rí àrà yẹn dá. Ẹ̀yin àti màmá mi Eunice Adélẹ́yẹ, ẹ máa rí àrà yẹn dá. Wọ́n prepare àwọn ọmọ yẹn to attack us. Ní àná ní àbí ìjẹta, ìlú Ọmọlúkà àwọn Fúlàní yẹn ṣọṣẹ́ ń bẹ̀. Tán lọ pààyàn bẹ̀. Wọ́n ní commissioner àti débẹ̀ wọ́n happy. We are deceiving ourselves. Àmọ́ nǹkan tí àwọn ará bíbá ẹ̀ ní ọkàn, èròǹgbà ọkàn wọn, just to collect our land. Ìgbà tí Sunday Igboho ń sọ eléyìí tó yẹ kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, kí gbogbo wa jọ súwà papọ̀. Kò sí bí Fúlàní ṣe lágbára tó, kò sí bí àwọn náà ti ṣe lágbára tó, kí gbogbo wa bá fòun lọ́wọ́ kan. Wọ́n padà. Ṣùgbọ́n nítorí wípé bí àwọn kan ṣe ń gbé sókè làwọn kan ń gbé wálẹ̀, àwọn kan máa sọ pé Sunday Igboho kò kàwé. Báwo ló ṣe ṣiṣẹ́ ní ẹni tí ò kàwé ló máa lídìí wa? Ẹni tó dẹ̀ kàwé rèé, tó ló ń kàwé. Ààrẹ Ọ̀nà Kakanfò òṣì, agbádá white ní ń dà á kiri ilẹ̀. Kò sí ní tó kan pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Yorùbá. Bí Yorùbá bá ń kú lọ́sàn-án, bí Yorùbá bá ń kú lóru, kò kàn án. Brown envelope ló ń wá kiri. Ó ti wá dójú ẹ̀. Ká tètè jí lójú oorun. The Kábíyèsí is from Kogi State. Wọ́n ti padà wálé pọ́mọ Yorùbá ni wọ́n. Ẹ má kó wọn mọ́nu, ẹ má kó wọn
mọ́ Fúlàní mọ́ tó fi dé Ìlọ́kọ́já ilẹ̀ Yorùbá ni. Lọ́kọ́já was a state capital ní Kogi state. Wọ́n wá gba ilẹ̀ ní wa, wọ́n wá tẹ̀dó síbẹ̀. Mo ti sọ fún yín, mo ní ṣàṣà ìlú lẹ máa dé ní ilẹ̀ Yorùbá tí àwọn ará bíbá yìí ò ti occupy. Tẹ́ bá ní irọ́ ni mò ń pa, ẹ jẹ́ kájọ ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa, kájọ gbé yẹ̀wò lọ́tùn, kájọ gbé yẹ̀wò lósì. Ká bẹ̀rẹ̀ láti Èkó lé, the second largest city àbí in Africa. Ká kúrò ńbẹ̀ ká lọ sábẹ́kúta, ṣé Fúlàní ò sí ńbẹ̀? Wọ́n pọ̀ rẹpẹtẹ ńbẹ̀ tó jẹ́ pé àrà tó wù wọ́n náà ń dá. Ẹ kó lábẹ́kúta, ẹ wá sí Ìbàdàn tíátíá ń bíbà yìí. Ìbàdàn tíátíá, àrà tó bá wù wọ́n náà ń dá ńbẹ̀, tẹ́ bá tún bá wọn jà pé rárá ẹ má dùn bíbà yìí, bínú bá bí wọn, wọn á tún sọ náà sí. Wọn á tún sọ náà sí. Ẹ ti gbàgbé àrà tó wù wọ́n náà ń dá. Ẹ kúrò ńbẹ̀, wá sí Òṣogbo. Ẹ kúrò l'Óṣogbo, Ilé Ifẹ̀ gangan tó jẹ́ orísun wa, Fúlàní ti tẹ̀dó ńbẹ̀ rẹpẹtẹ. Ẹ lọ sí Ilé Ìṣà. Ẹ wá kúrò ní Ilé Ìṣà, bí mi ò bá tẹ̀ rí ti gbogbo ènìyàn, mo rí ti Àkúrẹ́ Olóyè Mẹ́kùn. Every corner in Àkúrẹ́ náà ti wà ńbẹ̀, wọ́n wà láàrin. Gbogbo ogun ìlú pátápátá náà ti wà ńbẹ̀. Ẹ wá kúrò ńbẹ̀, ẹ wá gbòǹdó lọ. Kẹ kúrò ńbẹ̀, kẹ wá sí Adó Èkìtì ń bíbẹ̀ yìí. Ayé ò tiẹ̀ ṣe gbogbo ilẹ̀ Èkìtì náà ti gbà tán. Why are we deceiving ourselves? Kí ló dé tí àwọn tó yẹ kó ṣe agbátẹrù bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú tán wá ṣe bí pé àwọn ò rí n tó ń ṣẹlẹ̀? Tẹ́lẹ̀ rí pé ìyà ń jẹ ọmọ Yorùbá, tẹ́lẹ̀ sì rí pé ká tún dúró nínú ìyà ọ̀hún. Ìyà ò tiẹ̀ tí wá dùn mí bí ò ṣe àwa tí ìyà ń jẹ gangan tó yẹ ká bọ́. We are more than them. A pọ̀ jù wọ́n lọ ní population. Ní population, tẹ́ bá wo ìlú kọ̀ọ̀kan àwọn tí ó rí owó jẹun bẹ̀, wọ́n á lè tó, a lè rí 5%. A máa rí 99% nínú ìlú kọ̀ọ̀kan tí ó jẹ́ pé àti jẹ àti mú. A pọ̀ jù wọ́n lọ. Kí gbogbo wa tú síta pé no, say no to Nigeria. End Nigeria. Onímọ̀fi sọ wípé we use our power níbi tí ò ti yẹ ká lò ó. Èyí tó yẹ ká gbéwẹ̀ òun là ń gbé mu, èyí tó yẹ ká gbé mu là ń gbéwẹ̀. Pé head bad government ò lè head in Nigeria as far back as 60s. Ní corruption Nigeria ti bẹ̀rẹ̀. Tí Nigeria bá ṣì wà láyé, bad government ò lè end. Torí pé bad government kan kúrò ńbẹ̀, bad government kan wọlé ni. Bad government kan kúrò ńbẹ̀, bad government kan wọlé ni. The word we call corruption is becoming a blood and water of all the leaders. Ó máa rí láàrin wọn téèyàn mẹ́wàá bá dúró tí méjì nínú wọn bá jẹ́ olóòótọ́ tó fẹ́ sìn, tó fẹ́ sàráàlú. The language tó máa jáde síta ni, if you cannot beat them, you join them. The Nigeria know how to produce corruption leaders, the armed robbers, the looters. So we that say enough is enough. Sì wọ́n wálé ayé náà ilé bàbá wa lọ́wọ́. Wọ́n ní ká máa fún wa ní 25 years imprisonment. It's okay. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló bá dákẹ́dájọ́. Because we are asking for our right. This is our father's land. Nigeria kọ́ ló nílẹ̀ yìí. Nigeria kọ́ ló nílẹ̀ yìí. Nigeria wáyé ní 1914, but Yoruba didn't exist before 1914. This is time for the Yoruba race to get together and say no to the plan of Nigeria. Àwọn house ni o ló ṣì ń debate ẹ̀ lọ́wọ́ o. Àwọn agitators, they want to be giving them 25 years imprisonment with 10 million fine. 10 million fine. Iṣi tá máa mú àwọn bíi mẹ́wàá papọ̀, gbogbo wọn 25 years. Ìkọ̀kan ní wọn máa 25 million. Ayé yín gbogbo yín tẹ́ jókòó ní ṣe ń bà yẹ tẹ́ sọ̀rọ̀ yẹ. Ẹ máa fọwọ́ yín gbé ọmọ sí lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ìbínú Ọlọ́run á máa rọ̀ bí òjò lé yín lórí ni. We send you there to defend our people, but after you reach there, you starting defend yourself
ọ̀run máa já yín kulẹ̀ lójijì látòrí olórí yín títí rẹ̀ ní tó kéré jù nù yín ọ̀run á máa já yín kulẹ̀ ni ibẹ̀ yẹ kọ́ ni mò ń lọ sà to show you that Nigeria cannot láyé mo ní ọlọ́run ò mọ̀ sípa Nàìjíríà ọlọ́run kọ́ dára dákẹ́ báyìí ni ọ̀rọ̀ kan wà nínú bíbélì tí ọ̀rọ̀ yẹn jáde pé ọlọ́run fọwọ́ lérán ó fi wọ́n lẹ̀ fún iyè ríra that is the Nigeria for you adániwáyé fọwọ́ lérán báyìí ó wo Nàìjíríà ni fún oko ìparun wọn fún oko ìparun wọn ẹ̀yin ti ríbi tí olè ti ṣe nǹkan tó dáa rí ẹ̀yin ti ríbi tí olè tó ti ṣe ohun tó dára rí lójoojúmọ́ èròǹgbà olè ní wípé kó rí nǹkan jí kó ba lé onílé jẹ́ kó sọ lé ọlá dahoro ilé ọlá kó palẹ̀ ọlá lẹ́kún that is all the leader in Nigeria láyé ìgbà táwa wà ní kékeré ẹ̀kọ́ tó fi ń kọ́ wa ní pé ẹ má jalè tó bá ti wà ní primary school from primary 1 to primary 2 títí dé primary 3 títí dé primary 4 ẹ máa kọ orin yẹn ni wọ́n á máa kọ orin yẹn fún yín ní assembly tó bá tún fẹ́ lọ sí break lọ́dọ̀ wa wọ́n á tún ní kẹ́ẹ̀kọ́ kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá ayé tí mo wá kàkà kí jalè máa kúkú dẹrú kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá ayé ẹ má fò lè lẹ́gbẹ́ tí a ní ayé ẹ má fò lè lẹ́gbẹ́ tí a ní ẹgbẹ́ tí a ní kàkà kó jalè kàkà ká jalè ká kúkú dẹrú àbí bẹ́ẹ̀ kọ́ tí n bá gbà ẹ sọ pé yẹ́sì nínú comment but lónìí ó lè yẹ lókùn tán fi ṣe gbajúmọ̀ the mentality of Nigeria ti wọnú ayé gbogbo ọmọ Yorùbá the majority àwọn tó ń ṣolórí wa lẹ́ni they have access to the free educations they have ṣé fi Tinubu ló máa lóhùn lọ sí free education ṣé Ọ̀ṣínbàjò ló máa lóhùn lọ sí free education tell me ṣé including me èmi náà mo gbóòórùn free education Ṣèyí Mákindé ṣó ló máa lóhùn lọ sí free education gbogbo àwọn tó pera wọn ní gómìnà yẹn all the rep àwọn míì tó ti nínú rep yà ti rí ọmọ 76 years ńlẹ̀ tó ti yẹ kó jókòó kí ọ̀dọ́ kó ṣe ó sì wà ń bẹ̀ torí pé owó òjijì nínú senators la máa sọ pé òun ò ní oore ọ̀fẹ́ sí free education yesterday nígbà tí Koiki ka background bí bàbá wa kábíyèsí yẹ ṣe lọ sí ilé ìwé kábíyèsí Owólabí from Kogi State bí Ọlọ́run bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe tó bàbá partake in free education táyé wọn dẹ̀ gún bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe tó ó mú kí ìrìn àjò ayé wọn sáré sókè. Ó lè lókun táwọn tèdè ni o àwọn tó ní oore ọ̀fẹ́ free education bí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó ṣojú Awólọ́wọ̀ tí ó ṣẹ̀yìn Awólọ́wọ̀ Bíbísí Àkàndé wọ́n ṣojú Awólọ́wọ̀ wọn ò ṣẹ̀yìn Awólọ́wọ̀ àwọn aríjẹnímọ̀dàrú àgbà ilẹ̀ Yorùbá nìyẹn wọ́n pọ̀ they have opportunity for free education àwọn jáde free education ọmọ wọn náà wọ́n tún partake in free education wọ́n débẹ̀ tán wọ́n yí àgbo ètò rere t'Awólọ́wọ̀ ṣe fún ìran Yorùbá wọ́n yí dànù ok tá bá sọ pé àwọn kọ́ ló yí àgbo yẹ dànù nígbà tí Fúlàní fẹ́ máa yí àgbo Yorùbá dànù wọ́n fọwọ́ lẹ́rán báyìí wọ́n wò pé tẹ́ bá tẹ̀ fẹ́ yí dànù ẹ ṣàfún wa ní kankan èyí tẹ́ máa fún ní appointment èyí tẹ́ máa fún ní owó wọ́n wá bẹ̀rẹ̀ sí yí àgbo the good plan the good foundation of Yorùbás the Fúlàní wá bẹ̀rẹ̀ sí yí dànù mọ́ wọn lójú wọ́n dẹ̀ dára mọ́ wọlé wọn wòran nígbà tó ti gbowó tàpò the majority of them immediately tó gbowó yẹn tán wọ́n kó àwọn ọmọ wọn àtìyàwó wọn ó di wọ̀ lamẹ́ríkà ó di wọ̀ ní Canada òkúlẹ̀lẹ́jà ń tà gbogbo yín pápátá òkú àwọn ọmọ yẹn náà máa rù wá bá yín lé if you refuse to do the right thing this time around a máa bẹ àwọn onílẹ̀ tìyín a bẹ Ọlọ́run tìyín Ọlọ́run máa gbọ́ torí ìpinnu Ọlọ́run fún ìran Yorùbá kọ́rèé ibi tí mo jókòó sílé ní láti nǹkan bí aago bíi mẹ́jọ mo ti sunkún darí nígbà tí mo wò lọ mo wò bọ̀
àwọn ìlú míì níbi tí mo ti dára jókòó tátẹ́gùn Olódùmarè tí ń fẹ́ sí mi, they did not have the opportunity. Ẹni tó ní bíbá ẹgbẹ́ fúláwà ń bẹ ó fẹ́ gẹ̀ sí, ó fọ́ gẹ̀dẹ̀ sí, atẹ́gùn yẹn dẹ̀ ń fẹ́ yìn pé kí la tó ń fẹ́ kọ́lọ́run ó ṣe fún wa tọ́lọ́run ò ṣe fún wa. The leader, the majority of them, they don't know the meaning of leader. The meaning leader lọ́dọ̀ wọn ni kán ní orí ọ̀fẹ́ àti kíwọ́ bọ̀ ọ̀ṣun wọn ìlú yẹn kán dẹ̀ máa kóná. Wọ́n ti gbàgbé pé the leader supposed to fight for the people at back. Kán máa ra gàbọ́ àwọn tó wà lẹ́yìn pé no, this is not our culture. Ó lè tán ní ẹ má fi lọ ẹgbẹ́ tí a ní, ó lè yẹ gángan, ó ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fi ń ṣe gbajúmọ̀ lénìí. Ó lè yẹ náà fi ń ṣe gbajúmọ̀ lénìí, náà fi ń báyé Yorùbá jẹ́. Ó lè yẹ tán ń jà lójoojúmọ́. That is why they refuse to say the truth. Ó lè yẹ náà fi ń fa ọwọ́ aago Yorùbá sẹ́yìn. Ọmọ Yorùbá kan tó bá dìde pé báyìí kọ́ la ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa, wọn asọ́dọ̀ta. Àgbàlagbà nínú wọn tó bá dìde pé ẹ jẹ́ á padà sí orísun wa, báyìí kọ́ làwọn bàbá wa ṣe ṣe, ìwà báyìí làwọn bàbá wa ń wù kán tó máa pè wá ní ọmọlúàbí, irú ẹni bẹ́ẹ̀ àdọ̀tá wọn bí bàbá Akíntóyè. Ntí bàbá Akíntóyè ṣe nìyẹn, wọ́n sọ náà ọ̀rọ̀ wọn pé kì í ṣe torí nítorí fi yan Akíntóyè rè to become a Yorùbá leaders kó lè máa bá wọn finá mọ́ Nigeria government kó lè máa gba brand envelope. But bàbá yẹn rí wípé jọ̀wọ́ àwọn bàbá wa ìṣáájú wọn àgbà brand envelope, wọ́n dẹ̀ rí kíní tó. Let us fight for our people. Torí ẹnìkan torí ọjọ́ ọ̀la ni. Àwọn tó jẹ́ olórí wa yìí wọ́n gbèrò ọjọ́ ọ̀la fún ìran Yorùbá. Yorùbá, the authentic, the Yorùbá youth. Tẹ́nìyàn kan máa ń tẹ̀yìn pé Nàìjíríà sì máa da, we are deceiving ourselves. Oko ìparun ní Nàìjíríà jẹ́ fún àwa ọmọ Yorùbá. Oko ìparun ni wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀. Wọ́n fẹ́ kẹ́ sọ̀rọ̀. Náà fi ń dẹ̀rù 25 years imprisonment bá àwọn tó bá sọ̀rọ̀ síta, ṣùgbọ́n a máa sọ̀rọ̀. Yorùbá dẹ̀ máa bọ́ because we are not in Nigeria. Okay, ṣùgbọ́n wọ́n náà kàwé. Tí wà tí iléeṣẹ́ kan bá ní agreement bí i 10 years, tí agreement yẹn bá tán, ṣe ló yẹ kẹ́kẹ́ wọ́bẹ̀wé again. The agreement between us and Fulani and Igbo, ó ti expire in 2014. That is why you see them since 2014 the way bó ṣe ń kó owó jáde, nítorí pé there is nothing like agreement that back them up. Ilẹ̀ Yorùbá ló dẹ̀ ń jìyà ẹ̀jù. Ìyókù ọmọ Ọ̀ṣun d'Èkìtì. Ọlọ́run má jẹ́ kí Sùlámì ó ṣẹlẹ̀ ní ilẹ̀ wa. Tọ̀sán tòru ni àwọn Fúlàní ń wa góòdì lọ́dọ̀ wa, náà ń wá kùsà. Bí mi ò rí ti gbogbo mo rí ti Èkìtì, mo dẹ̀ rí ti Ọ̀ṣun. Tẹ́ bá ti jáde níbi ìwà arájà lọ́dọ̀ wa, tẹ́ jáde sí Ọ̀ṣun state, gbò, both left and right. Toru náà wà, torí toru làwa fi rìn. Ìlú ara mi, kòtò tí àwọn Fúlàní ti gbẹ́ ń bẹ̀ torí pé wọ́n wá kùsà. Àdúrà táwa ń gbà ni pé kí Sùlámì ọmọ ṣẹlẹ̀. Tí Sùlámì bá ṣẹlẹ̀ ẹ mọ̀ pé òkè ń bẹ ń bí báyìí. Tómi bá ń bọ̀ látòkè pẹ̀lú full force, a kàn máa gbá àwọn ènìyàn lọ ní. A ti la eré ẹlòmíì mọ́kúta tó ti máa kú. Kómi yẹ tó gbé ilẹ̀. Èyí tó yẹ káwọn olórí wa fi gbọ́, wọn ò fi gbọ́. Torí wípé wọ́n ti gbàgbé onítọ́kọ fún wọn ní primary school. Pé kí làwọn òfò lè ṣe láyé tí wọ́n wá. Wọ́n ti gbàgbé orúkọ rere táwọn bàbá wa fi lẹ̀. Wọ́n ti gbàgbé pé láyé àtijọ́ àwọn bàbá wa, they always defend their name. Àwọn tòde òní kò sí tó kàn wọ́n. Ẹ bá lórúkọ rere, ẹ bá mọ́ lórúkọ rere, àníkàpọ̀ ti kú fowó. Let me now give you something that you will may know that what we call corruption in Nigeria kò lè end. Àwọn Boko Haram ń pààyàn bẹ́ẹ̀ ní pẹran, wọn à rí kankan sọ sí yẹ. Olódùmarè, ọba ìyanu, wọn à rí kankan sọ sí yẹ. How bad is the corruption in the Nigerian government or in the Nigerian system? Some of the things I recovered were returned back to, the people will recover those things from.
For instance, there was this case of somebody will recover 80 S-Class Mercedes-Benz cab. Jẹ́gbọ́n tí màá yẹn sọ. Wọ́n gba nǹkan lọ́wọ́ àwọn olè. Ìjọba débẹ̀ orí tọ́nù ẹ̀. 80 Mercedes S-Class. Ẹ sì máa gbọ́. Brand new houses, farms, motorcycles, and so forth. In a house in Jabi, under information, we got the intelligence, and we went there. We saw all those things. I wrote to the customs, the DG of customs. Do these people pay custom duties on these vehicles? 80 brand new S-Class, armored plated. The CG of customs said no, they didn't pay. I wrote to Federal Inland Revenue Service. These people pay tax. If you are importing, if you have this kind of vehicles, if you have money to buy this kind of vehicles, they should pay enormous tax to the Nigerian government. They say no, they don't have any record of them paying tax. So we went to court. We got an order of official, and then the court asked us to, we should take custody of those things, interim for official, pending the hearing of the case. So I did a memo to the Attorney General to brief him of what we were doing. But later on, the Attorney General said that all the cases are investigated. They never mandated me. One of them was, came through Panama Papers. You know about the Panama Papers? A Nigerian senator, former military governor, was mentioned that he has properties in offshore islands. Since I didn't have the structures to investigate this issue, which is overseas, I went to the DG, NIA, said, please, let us work together to do this investigation. And they did the investigation. The report was sent to me. I sent one to the president and I sent one to the Attorney General that this man has over 200 million pounds in the offshore islands. A former governor, a sitting senator. He's no longer in the Senate. No, at the time. At that time, he was a sitting senator. But he had been president of the Nigerian Senate. But nothing happened. Not till today. What of the $69 billion? I got a letter, I didn't prompt them, from an American law firm saying that they have assets or access to a bank account in Texas that has over $69 billion US dollars. Proceeds from stolen crude oil. And the 9 billion, 69, the proceeds from the crude oil is 60 billion. The 9 billion is, they mentioned the name, Patrick Aziza, who was National Security Advisor. And I thought it was beyond me, so I wrote to the president that this is what this firm has, alleged, yes, that they are asking for money, that if we make some more payment available, that they will give us the holders of the account number, the bank accounts, and so forth and so on. So I went to the. Somebody have 200 million pounds in a foreign bank. Ẹni kó débẹ̀ kó wá máa mú olè tó jí 20 million or tó jí 10 million. Kì í ṣe pé tó máa kó àwọn tó dé lẹ́yìn ẹ̀ how to smart. That is why we are telling you that Nigeria is finished. Somebody, Patrick Asisatani, only 69 billion in America. 69 billion, yeah. Nígbà tí àwa àti àwọn ọ̀jọ̀gbọ́n tá ṣe sí owó Nigeria, ó jẹ́ 115 trillion. We are in problem. Somebody own 115 trillion naira. Ṣé tí irú ẹni yẹn bá jáde síta tó bá ní òun fẹ́ di president, ṣé kò ní ra gbogbo àwọn ènìyàn pa? Ṣé ó lè ná 50 trillion to campaign? That is why we are saying you go back to the word of Obasanjo that a best candidate can never win a nation in Nigeria. It is true.
mo sọ fún yín pé wọ́n máa da òṣì síta ni tó bá ti time election tó fẹ́ ṣe election wọ́n wá gbé owó yẹ ẹni tí ò ní 5 naira lọ́wọ́ wọ́n lè gbé 20,000 naira lé lọ́wọ́ gbẹ̀m ẹni tó bá rí pé léyìí tá bá fún ní 100,000 naira aṣíwáwù wọ́n lè fún ní 200,000 naira kó lọ máa pa àwọn aládùúgbò tí ò bá ti fẹ́ dìbò fún òun lè máa fi rí àwọn èèyàn tó ń jìbò gbé lọ́jọ́ election somebody have 200 million pounds ẹ̀yin tẹ́ wà ní England ẹ bá wa ṣírò ẹ 200 million pounds eye tó jẹ́ àwọn tó wà l'Amẹ́ríkà ti bá wa ṣírò 69 billion dollar òun ló jẹ́ 115 trillion naira lọ́wọ́ èèyàn kan that is senators o èló ló máa wà lọ́wọ́ Tinubu fún ara ẹ̀ èló ló máa wà lọ́wọ́ àwọn governors during the Fayose regime in Ekiti ẹ̀ nígbà tóun àti Olújìmí Abíọ́dún Olújìmí senator for South tọ́jọ́ ń jà ó ní bó jẹ́ senator for good 20 years kò lè lówó tóun governor tí governor ní lọ́wọ́ kò lè ní lọ́wọ́ they know to go there is a business nígbà tí à ń gbọ́ pé senator collect 35 million naira per month yàtọ̀ sí owó constituency allowance majority of them did not have office in their constituency majority of them just collect that money without any project táwọn pé ènìyàn kan gba 35 million naira every month yàtọ̀ sí owó travel allowance wardrobe allowance sleeping allowance eat allowance talking allowance tẹ́bá wá pa gbogbo owó yẹn wọ́n á rèrè tó owó yẹn máa ṣẹ́ á fẹ́ máa wọ bí 50 million naira lóṣù civil servant dẹ̀ ń gba 30,000 naira congratulations Tinubu ti bá yín sọ di 70,000 naira òṣì tí o lè kúrò nínú ìran Nàìjíríà láéláé tí Yorùbá bá fẹ́ kí òṣì kúrò nínú ìran we must live in time like this say bye bye to Nigeria. Fayose bá jáde síta pé láyé if he become a governor senator for 20 years pé ṣé ẹ mọ̀ pé tenure governor kò ju 8 years kẹ́nìyàn kan wá jẹ́ senator for good 20 years kò lè lówó tí governor ní lọ́wọ́ ló bá tán when the baba Alhaji Lateef Jakande when the baba Bola Ige Bisi Ọ̀nàbànjọ Adékúnlé Ajásin they are not go there to become a billionaire they go there to serve people to have meaning in people's life. I want to do only that they have opportunity of free education. Free education. Baba mi Dr. Asiko Makanyin lára that they have free education. They turn everything around. The Fulani wá bẹ̀rẹ̀ sí ń pa heritage Yorùbá run wọ́n ti gbowó wọ́n wá keep quiet wọ́n lè sọ anything. We are in problem. The only thing that can solve the problem to say bye bye to Nigeria. We are not in Nigeria. This is not our culture. Nígbà tí èèyàn kan bá ní $200 million. Let us sit down and think about it. A1, city senator, is now a senate president. Akpabio, 200 million pounds, not dollars, sorry, pounds. Mtẹ́tẹ̀ sọ fún wa ni pé pounds tún ju dollar lọ. 200 million pounds. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mathematics ẹ bá wá sí. Ẹ bá mi wá kó ìkíkàn kó bá mi ṣí síta. Àti mọ̀tí 96 billion. 96 billion is 150 trillion. Lọ́wọ́ èèyàn kan. Hello bàbá mi mo wà lórí program. $96 billion. Ìgbà tá a ṣírò ẹ̀ sí owó Nàìjíríà, that 96 billion is 115 trillion lọ́wọ́ èèyàn kan. So ṣé ẹni tó
tó jalè 150 trillion ló máa wá mú ẹni tó jalè 100 million naira. You rub my back, I rub your back. You rub my back, I rub your back. That is what they are doing in Nigeria. Ẹ̀yin máa pariwo tẹ́ bá dé lọ from Ado Ekiti to Iworoko ọ̀nà mẹ́ta ló ti máa rí àwọn ọlọ́pàá tá ń dá àwọn ọmọ school dúró wọ́n wá àwọn ọmọ yahoo yahoo. Who turned them to yahoo yahoo? That is not our culture. That is not a Yoruba culture. The foundation, the origin that make our youth of now, they become a yahoo yahoo fraud, internet fraud. Who caused it? The leader. The leader. Nígbà táwa wà ní ọ̀dọ́, táwa náà ti tá ń gòkè bọ̀. Tẹ́ bá fún wa ní owó tó pọ̀ jù ń gbà ẹ́ lọ́hùn. Let me say 100 naira. You must be able to explain to your family pé ibi tó ti rí iṣẹ́ tó ṣe fónítọ̀ tó fi fún ẹ. Nígbà táwa wà lẹ́kọ̀ọ́ bàbá kata mi lọ́rẹ̀ 5,000 ìgbà yẹn it's just like a bit 10 million nowadays. Mo kò dé ọ̀dọ̀ brother mi kò tí ì béèrè ibi tí mo ti rí owó 5,000 during that time is 20 naira o no 50 naira. Ẹ wo owó tó fún mi ìgbájú ló kọ́kọ́ fi pàdé mi lẹ́yìn gbọ́là mo ta lu ògiri mo rẹ̀ ta padà sọ́dọ̀ ó tún fún mi ní bàkán wó. Ìyàwó wọn wá sọ pé kí náà ṣe bọ́ ọmọ ni wọ́n fún un lọ́wọ́ ó dẹ̀ ń kó fún ẹ ó ló fẹ́ rán mi lẹ́wọ̀n. Wọ́n ṣẹ̀wọ̀n rí ní fámìlì wa ibo ló ti rí àdúrà owó yìí. My brother was a civil servant, director in Lagos State Town Planning urban area. Kì í ṣe pé ẹni tí ò rówó rí. Oníṣòwò fẹ́ borúkọ wa jẹ́ níṣòwò fẹ́ pa ìyá mi ṣòwò fẹ́ pa bàbá mi. Káwọn aṣọ ẹ lórí tẹlifíṣàn pé ẹ wo Ọláolúwa níbi tó ti lọ jalè wọ́n mú kọ́kọ́ kọ́ kọ́ọ̀bù sí ẹ lọ́wọ́. Oníṣòwò mọ̀ pé ìrònú ẹ̀ ló máa pa ìyá àti bàbá ẹ ni. Mo ní mi ò jalè lágbẹ́dẹ́ bẹ́ẹ̀ náà fún mi. Kì í ṣọ̀rọ̀ kì í ṣayé onífóònù báyìí. Owó yẹ ẹ mọ̀ pé ó máa ga 5,000 nínú lánàá tí mo kó sí wọn àgbà lọ́wọ́ mi bí mo ṣe kó mọ́ yàrá tá bá mú mi lọ sọ́dọ̀ ẹni tó fún mi lówó. Ìyẹn ló fún ẹgbẹ́ mi wá bẹ̀rẹ̀ béèrè pé iṣẹ́ wo ló ṣe fún yín nǹkan bẹ́ẹ̀ ló ṣe fún mi ṣé ẹ̀yin lẹ fún ó ní èmi ni mo fún ìgbà yẹn ni mo tó rí léwọ̀. That is what we met in our fathers. That is the Yoruba cultures. Tá bá fún ẹ ní 5 naira you must be able to explain ọ̀nà tí 5 naira yẹn tó wọ́ gbà wọlé. But today mentality of Nigeria ti wọrí gbogbo wa. It turn our youth of nowadays to yahoo yahoo. Nígbà tí ènìyàn kan bá kó 115 trillion tó lọ kó pamọ́ sí àkáǹtì kan l'Amẹ́ríkà 69 billion. Èyí tá a rí là ń sọ. Is a Fulani man. Is a Fulani man. Akpabio mo sọ pé ẹ bá mi wá Koiki International Koiki Media kó bá wa ṣe 200 million pounds kó bá wa ṣe sí owó Nàìjíríà tí ilẹ̀ ò bá tún ní rọ́. Níjọ́ wo ni Yorùbá fẹ́ ṣe léyìí dà? Bí ohun tí Koiki sọ lánàá ó ní identity wa ìdánimọ̀ wa wọ́n ti pò mẹ́rẹ̀. What we call ọmọlúàbí in Yorùbá Nigeria ti pò mẹ́rẹ̀. Our leader turned to armed robber. Our leader can do anything to make money. In the olden days, our leader defend their name. To today, nothing concerned about name anymore. That is why you see the Yorubas tá a lọ síwájú. Tó jẹ́ wípé ẹ̀yìn la wà. Tó mú Yorùbá dèrò ẹ̀yìn. Because a ti dárúlú pọ̀ mọ́ ṣàpà. Àwọn tí ò yẹ ká bá lògbà àti bá wọn lògbà. Wọ́n ti paná ògo Yorùbá. This time around we must say no.
say bye bye to Nigeria. Àwọn tó ní wọ́n fẹ́ máa mú àwọn tó bá sọ̀rọ̀ nípa agitators, the separation of Nigeria 25 years wọ́n máa kó àwọn èèyàn tó pọ̀ torí lójoojúmọ́ ní Nàìjíríà ó máa lé sí. Tinubu tó ló ń fẹ́ ṣe ẹ̀kọ́ náà òun gan mọ̀ pé he was one of those who destabilized the economy kó hàn lè rí tò. Ó mọ̀ wọ́n á jọ mọ àwọn tó jọ ń tú mo ṣe wà ní PDP náà wà ní APC mo ṣe wà ní APC náà wà nínú Nigeria police náà wà ní Nigeria army wọ́n káàkiri the corruption yẹn ti di wá di if you are because anybody that became a leader in Nigeria to today is through corruption. Anybody that became a leader today ṣe ẹni tó fẹ́ campaign tó ní he have a good will you want to serve people tó ló fẹ́ di governor tó kọ́kọ́ ní kó lọ mú 200 million naira wá lẹ́yìn ìgbà yẹn àwọn godfather tó dúró bí i 50 million naira ló máa fi tàpò wọn 50 million naira ló máa fi tàpò wọn tó bá wá ń campaign ìlú kọ̀ọ̀kan ó tún wá ní àwọn kan gánran èèyàn kọ̀ọ̀kan ní ìlú kọ̀ọ̀kan tó jẹ́ pé tí ò bá ti fún wọn lówó gbàgbé ẹ̀ gbogbo ìbẹ̀yẹ ló ti máa domi lẹ̀ pátá. Bàbá mi Ayọ̀kún mi ó jẹ́ èlò 407 billion 407 billion èlò ló wà lórí ẹ̀yìn 620 million and 3 ẹ wo ẹ má kàn mí lẹ́yìn ọ̀kan ẹ bá mi kọ́ ní fígọ̀ síta ní word kéyìn má lọ kán nígbà tó bá wá bribe yẹ tó bá rí pé owó tó ń ná pé òun fẹ́ di governor lásán kò sí ẹni tó ní good will to serve people tó máa fẹ́ dínà gbogbo owó yẹ tẹ́ bá tó fẹ́ pé they want to use you pé ìwọ làwọn fẹ́ lò wàá máa rí tẹ́ máa donate owó for your campaign wọ́n ní campaign team ẹni tó bá fún ẹ ní 200 million tó bá wọlé ọtí mọ̀ pé 200 million yẹn times 10 ló máa fi gbà lọ́wọ́ ẹ they turn us to business ẹ ṣe 407 trillion ó tún ju ti àpábí ó tún ju ti oní 100 Ọlọ́run Yorùbá don't let us deceive ourselves in one person hand 407 trillion 200 million pounds ní brother mi yẹ bá mi ṣe tó jẹ́ 407 trillion ènìyàn kan wá ní 115 trillion again tí senator bá ní 407 trillion èló ló máa wà lọ́wọ́ president èló ló máa wà lọ́wọ́ vice president attorney general custom officers àwọn tó wà ní CBN gan kọ́ èló ló máa wà lọ́wọ́ wọn Nàìjíríà ni mo ti ń gbọ́ tó fẹ́ print 20 billion síta Nàìjíríà fẹ́ print 20 billion síta wọ́n wá fi 215 billion wọ́n wá fi print 20 billion síta why are we deceiving ourselves the Yorubas? It's time for us to live in time like this we must live. We must live. We are not belong to Nigeria. Mo ti sọ tamaya àti bó bá jẹ́ pé wọ́n fẹ́ pa èmi ni ká pa mí wọ́rọ́wọ́. Àpá díẹ̀ yẹ lẹ lè fi jìyà lọ́wọ́ Ọlọ́run. But pé mi máa dákẹ́ ẹ gbàgbé ẹ̀. Ojú wa ti là, majority of us ojú wa ti là. Bí ojú àwọn ọba Kogi ṣe là. Lójú wa ṣe là. All the armed robbers. Ẹ̀yin tí ẹ rí àwọn armed robbers láàrin yín tí ẹ lè mú wọn. Àwọn tí ò rọ́bà kankan tó jẹ́ pé bí wọn ò bá ṣe wọn ò ní jẹ lẹ̀ ń lé kiri wait kẹ́sì báyọ̀ ṣe wọ́n ti dára pẹ́ẹ̀gì ẹ̀ náà torí pé he did not go against the will of Tinubu tí ẹ̀ dẹ̀ yé ẹ rí pé bó ṣe sọ̀rọ̀ fatafata nígbà yé Buhari ẹ rí pé kò sọ̀rọ̀ mọ́ a small state like Ekiti state wọ́n dàbàrú ẹ̀ he couldn't buy emis. They are all armed robbers. Kìdẹ́ ṣẹjọ́ wọn ìpilẹ̀ṣẹ̀ wọn ò rí bẹ́ẹ̀
That is not the Yoruba culture. Mentality Nigeria ló wọ agbárí wọn. Mentality Nigeria make all the Yoruba corrupt. Ó tó pè lọ́mọlúàbí, the majority of Yoruba wọ́n ti sọnù. Kí ló dé? Torí Nigeria ni. Àwọn leaders, bàbá mi kan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní 90% of the Yoruba leaders tí Nigeria pa torí pé wọn ò corrupt ni, wọn ò gbà ká corrupt wọn. Pé eléyìí tí a bá tètè yanjú ẹ̀, ó máa dà wá lágbónù. Wọn á kóbọn tí wọn. Èmi wọn á fi akásìfù pa. Ẹ ti gbàgbé ni, Túndé ìdí àgbọn. Ẹ ti gbàgbé àwọn tó pa lókè, àwọn generals, the general, Yorùbá ló pọ̀ jù mẹ́ta padà nù. Have you forget bàbá wa Gani Fáwẹ́mi? Pé kó má ìrí ni a ti jáde síta. He did not fear anybody, he just fear God. Wọ́n pa. Only 99% of the Yoruba elders tó kú lọ́wọ́ Nàìjíríà torí pé wọ́n bend wọn, àwọn yóò bend. Wọ́n fẹ́ corrupt wọn, àwọn yóò corrupt. Okay. Wọ́n wá rán wọn níṣẹ́. But àwọn tó bá corrupt lẹ́ máa rí wọn. Wọ́n á máa sọ grammar. Wọ́n ti gbàgbé ilé, wọ́n ti gbàgbé orísun wọn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Wọ́n pọ̀ tó wa. We can say no to them, to their agenda. Ẹ má jẹ́ kó dẹ́rù bà yín, 35 years in imprisonment. How many soldiers go kill the soldiers? Ìyà gan jẹ wọ́n, àwọn náà ti realize. Ṣé last week ni mo bá yẹ kan sọ̀rọ̀ nù wọn, mo mọ́ tó bá mi sọ. And today, if you are a Yoruba man, you are a police officer, you are an army officer, civil defense officer, either you are a RRS or DSS. Àwọn ọ̀jẹ̀lú wá gbébọn lé ẹ lọ́wọ́ pé kó máa pa àwọn ẹ̀ràn kiri. Ó wù ẹ̀yìn wípé àwọn ọmọ ẹ̀sì kéré. Nigeria, during the time tó bá ní the service wọn á gbágimọ́ ẹlẹ́yìn ọrùn gbàm. Wọ́n wá kọ ẹ sí oh God. Àti jẹ́ àti mú ìyàwó ẹ. Á wá di wàhálà. Wọ́n wá máa pètè pé I have served this country for 35 years. Kí ló mú bọ̀ ń bẹ̀? That is why they give you how much your salary, sir. Wọ́n á fún yín salary tí ò lè tó yín ná. They know what they are doing. It's time for us to leave the Yorubas. Time for us to leave. We did not belong to Nigeria. We did not belong. Láyé ìjọ́un àná, àwọn bàbá wa ṣètò tó dára lẹ̀. Oúnjẹ nìkan làwọn bàbá wa máa ń gbójú mọ́. Àti lọ léèwé, ọwọ́ Awólọ́wọ̀ ló wà. Ó lẹ́ máa fi ráwọn bàbá wa, wọ́n á bímọ rẹpẹtẹ, wọ́n náà fi ṣiṣẹ́ oko. Tí ò dẹ̀ sí kankan tó máa yẹ. Láyé ìgbà yẹn, we did not hear about anything about tomato. Fúlàní tomato kí ló ń jẹ́ bẹ̀ lọ́dọ̀ wa lẹ́kìtì. Ondo State General. Bùjẹ́bù dànù ni wá. Because they know what they're doing. They have plan for us. They are using our leaders. Olẹ́mẹ́ wa fi rí àwọn leader wa. Tí èèkàn bá jáde tó bá lóhun gómìnà ọ̀rẹ́ mẹ̀kúnnù ó lè ní ó fi yín jalè ní. Ó lè. Mo ti sọ ti Olúṣọlá ẹlẹ́ka àbí kí ló ń pè ọmọ Ìkọ́rẹ́ yìí. He's a pastor. Àjọ gbàdúrà ẹni òun ni mo fi sọ fáwọn wòlíì yẹ ẹ lọ́wọ́ ń bẹ̀ gbogbo ẹ̀yin pastor ẹ lọ́wọ́ ń bẹ̀ tí ẹ bá wá ojú Ọlọ́run èmi àti ní mò ń kọ́sì ẹ̀yin pastor mi ìdẹ̀ kọ́sì yín ṣùgbọ́n ẹ máa retí ìbínú Ọlọ́run. Ó wá ní nígbà tó máa give Thanksgiving ó ní àwọn ẹgbẹ́ ohun tẹ́jọ́ ń mú shock is a lecturer in Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ó ló ń bá wọn òun gbọ̀n wọn rè. Ó ní Ọlọ́run gba ṣọ́ọ̀kì lọ́wọ́ òun gbàrà tí tẹ́nà wọn tán ìpákọ̀ọ́dì lọ́gẹ̀jọ́ di wọ̀ l'Amẹ́ríkà ẹni tí ò lè gbé Amẹ́ríkà tẹ́lẹ̀. They are using our life to benefit their own life. Ayé wọn wá di ọ̀tún. Wọ́n wá máa lo life títí wọn to destroy our life and we are still following them. The only way out to say bye-bye to Nigeria. In time like this,
The Yoruba people must live. We did not belong to Nigeria. We did not belong to Nigeria at all. This is not the God plan for us. Àfi tá bá máa tanra wa jẹ. Òṣì ń bẹ káàkiri, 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 káàkiri. From Akure to Ekiti to Ado Ekiti, èló là ń wọ mọ́tò yẹn tẹ́lẹ̀. Ṣé ó pé 500 naira? It's not up to 500 naira. But today, if you don't have 3,500, oh, the Akure nìyẹn láti Ekiti ń bí báyìí. Ìbàdàn tó o bá ti ní 5,000, 6,000, gbàgbé ẹ̀. Èkó is now 9,000 plus. Bó o ní mẹ̀kúnnù ọ̀ṣẹ̀ rìn. Don't let us deceive ourselves. We can never achieve anything good inside Nigeria. This is time for us to live. Alubata ìdarin. Èyí tá a ṣe nínú Nigeria ó tó. The only way out to the Yoruba race is to say bye-bye to Nigeria. Let us go back to our origin, the Yoruba nation. The Yoruba must free. We must have our freedom. We must stand as an independent nation. Tí wọ́n gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 2000 ní 1914. Náà ti gba independent wa kúrò lọ́wọ́ wa to the British. Nígbà tí Olúwa dá Èkó lọ Síónì padà, àwa dàbí ẹni tí ń làlà. Let me and you put it in our mind pé nígbà tí Olúwa dá Èkó lọ Yorùbá padà, àwa dàbí ẹni tí ń làlà. Let us end Nigeria. Let us end Nigeria. Say we are not in Nigeria. Tama fẹ́ arrest ẹ jẹ́ kókó gbogbo wa. Let us all of them arrest the Yorubas. Toba ti joyè. Say we did not belong to this country. Nigeria is ṣe ibùgbé wa. Let me tell you one thing. Àwọn tó sọ wípé àwọn tí ò kàwé. Ṣé ohun tí Sunday Adéyẹmọ sọ ní 2021, 2020? Ṣé kò tí ń ṣe mọ́ wa lára ń sìn? Pé ẹja tètè gbára wa, àwọn wọ̀nyí ò ní èrò rere fún wa. Kí ẹ̀yà kan tó wọnú ẹ̀yà míì kó tó máa pa yìí láì ṣe pé wọ́n ń jà lérí nǹkan kan. Kó dẹ̀ wọnú ilé yẹn kó dẹ̀ máa pa yẹn lọ. Ẹja tètè gbára wa. Wọ́n ní no. Wọ́n ní no. This is time. Because Fulani have hidden agenda. Tí èmi àti ìwọ bá ti mọ̀, let us say ká yí ẹ̀yìn sí àwọn tó pera wọn lólóṣèlú tó jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n. Let us turn our back to them. Wọ́n ní oore kan tó fẹ́ ṣe fún wa. Wọ́n ní wọ́n fún yín ní grat 50,000 naira. Ìwọ tó bá ń lo mọ́tò, ṣé 50,000 naira ṣó kún táàkì pé mọ́tò ẹ̀? Ká máa sọ pé tó bá fún ìyàwó ẹ̀ ní 50,000 naira kó lọ fi ra oúnjẹ sílé. Tó bá ràdé wà máma tí ẹ̀ bá jọ ní ọkàn ẹ̀ jà pé àlàyé mi. Mo ní kó mo 50,000 ni mo fún ẹ kí ló dé tó jẹ́ pé nǹkan 20,000 ló rà. That is Nigeria for you. Ọlọ́run ò dẹ̀ dá wa bẹ́ẹ̀. It is time for us to say no to them. Bóyá tá a bá kẹ́yìn sí wọn, memory wọn tó padà sẹ́yìn yá padà wá síwájú. Ọmọlúwàbí tó sọnù yẹ bóyá restore padà sórí wọn. Pé in time like this is time for the Yoruba to say bye-bye to Nigeria. Pé all this culture is not our culture. Gẹ́gẹ́ bí program tí ọ̀gá mi ṣe lánàá Koiki, ìdánimọ̀ wa náà fi ń pè wá ní ọmọlúwàbí. Ìyá mi iná tún ṣe program kan lánàá Yorùbá Wuyì. Ó wá kó àwọn ọmọ Yorùbá tó ń ṣe dáadáa nínú sport ní èwe tán far away. Tó bá jẹ́ Nàìjíríà náà wà wọn ní rí ọwọ́ mú. Tó bá jẹ́ Nàìjíríà náà wà ní wọn ní rí ògo wọn lò. Somebody like my brother, Ambassador Níran òní, tó bá jẹ́ Nàìjíríà ló wà kò ní rí ògo yẹn lò. Somebody like ìyá mi Eunice Adélẹ́yẹ, tó bá jẹ́ Nàìjíríà náà wà wọn ní rí ògo yẹn lò. Is from Ekiti here. Ìsádà kan lọ máa fi wú, kan lọ máa fi ro lọ máa fi wú ẹ̀gẹ́ lóko, tàbí kan lọ máa fi ṣe ẹni, tàbí kan lọ máa fi tata. Somebody like bàbá mi Moyin Olúwa,
ẹkútú yìí tó bá jẹ́ Nàìjíríà náà wà wọ́n ní rí ògolo and you know by yourself. That is why àwa tá wà nílé la fi rí ògo wa lò because we are in bondage. A wà nínú ìgbèkùn tí wọ́n ti há wa mọ́ gágá. Ẹni di Yorùbá tó bá ní orí ọ̀fẹ́ tó ta gbùrù síta. Sister mi kan lọ sí London lẹ́nu ọjọ́ mẹ́ta ṣé London ló lọ. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí rí oníbọ̀dà ó ní ẹ fàyà lẹ́wà yẹsà. Ó ní kí wọ́n fi gan ẹ fàyà àti Nàìjíríà wọ́n ti fi iná sí ẹ ti ń jó lọ díẹ̀díẹ̀. Mo wá wo ara mi pé àbó ló jẹ́ kí n mọ́ dúdú sí lójoojúmọ́. Immediately as a Yoruba man, you have opportunity to Muritala airport yes on go. Ọlọ́run á dẹ̀ restore glory yẹ, á dẹ̀ restore my back. Lóòótọ́, àjò lè dàbí ilé. Àjò ò lè dàbí ilé. Àdẹ̀jókòó pé ohun tí àwa ní ní ilẹ̀ Yorùbá, London ò ní, America ò ní, Canada ò ní, Germany ò ní, Spain ò ní, Italy ò ní, Brazil ò ní, China ò ní, Japan ò ní. Àwọn dẹ̀ ń gbégbé ayé ìrọ̀rùn àwa tá a ní gbogbo ẹ̀ à ń gbégbé ayé ìnira. So the majority of àwọn ìyá wa tó wà lókè wọ́n rí àwọn tó wà ní ìbẹ̀rẹ̀ wọ́n ti yó tán ni wọ́n wá bẹ́kúbẹ́kú no. Àwọn ò fẹ́ fọwọ́ òsì júwe lé bàbá wọn gẹ́gẹ́ bí àwọn tó pera wọn ní ọ̀jẹ̀lú yìí. Ọ̀jẹ̀lú ni wọ́n. Ntọ́lọ́run máa fi dá wọn lẹ́bi ni pé wọ́n travel káàkiri. Ìgbà kan the Nigeria and India they are the same category till today. India ti lé America bá. Nígbà kan China and Nigeria we are the same category. Today China is one of the number one all over the world. China want to be starting control all the world. Àwa tá a jọmọ ológo kan adẹ̀dúró lójú kan. It is a pity. Let us turn back to them. The ọ̀jẹ̀lú. The ọ̀jẹ̀lú. Wọ́n wá láti wá dìsọ̀ ohun rere nílẹ̀ Yorùbá ni. Àwọn ọmọ wa náà dẹ̀ ń lò. Mama mi Mary Olóyèdé ní to go to Lagos now is 9,000 naira. 9,000. Láti Bonima. Ṣé láti Èkìtì mi báyìí? This is time for us. Àbódìgbà tí ebi bá pa wá kú. Ebi yóò ṣe ń pa wá o. They know this our bad leader. Àwọn tó ń sọ ni pé the Yoruba know how to manage. Kò síbi tẹ́ ẹ ti Yorùbá sí tí ò tẹ́ wọn lọ́rùn. The Yoruba know how to manage. Let us tell them now that dá wa fún ìyà. Àwa náà ò ṣetán láti manage ìṣẹ́ mọ́. Àwa náà ò ṣetán láti manage òṣì. Owó wa, ọrọ̀ wa, bùkátà wa náà fi ń tọ́ àwọn ọmọ wọn. Tó jẹ́ pé ikú àwọn ọmọ yẹn náà máa wá rùbá wọn lé. In time like this, we must say bye-bye to Nigeria. Aṣọ ìpọ́njú Nàìjíríà yẹ ká bọ́ fún Nàìjíríà. Wọ́n túṣe Ọlọ́run wò ní ètò Ọlọ́run ó yàtọ̀. Ètò Ọlọ́run kì í ṣètò tí Nàìjíríà ní sí wa. At all. If somebody can have 150 trillion in one account, 150 trillion. Èló ni population gbogbo Nigeria? 200 million. Àbí 230 million. Gbogbo pátákà ní 250. 30 yẹn kan tó ní 407 trillion in one bank. Sir. Tírú ẹni yẹn bá dé orí ipò tó bá ní orí olè kékèké tó ń ṣe ẹ̀kọ́ tó bí 200 million naira tó bá lóun fẹ́ probe ẹ̀ ṣé yẹ ò ní síwé kan pé Mr. Man have you forget 407 trillion owó kúdùẹ̀lì tó jí ń gbà yẹn lọ́hùn owó góòdì tó yẹ kán pín fún Yorùbá owó kọ̀ǹtátọ̀ kan mo ní bàbá mi kan he was in America now ó ní tí wọn ò bá gba Yorùbá tí Yorùbá ò bá kó nu Nàìjíríà olóhùn ò ní wá mo ní kí ló ṣe tà ó ní kọ̀tátọ̀ ni wọ́n to tell you that we are finished in this country. Go by
Go to Lagos by train is 9,650 and 3 kìnnìkankan. Mo ní sà kí ló ṣẹlẹ̀? Ó ní mo ṣá mọ̀ pé contractor lè mo níbẹ̀rẹ̀ sà. Àwọn ló máa paint gbogbo equipment, gbogbo iná, gbogbo AC. Àwọn ló máa install tí wọ́n bá ti kọ́ ilé yẹn tán. Ó ní ló ń bá lọ sọ company yẹn. Wọ́n ti fún ní contract yẹn ṣe 196 billion naira ni, yes. Tama ó dà pé bí i 26 or 27 story building gbogbo tó fẹ́ rà ń bẹ̀ àtowó tó ṣáàjì wọn owó ẹ̀ 296 billion. Wọ́n dẹ̀ ti fún wọn ní tìrìkọ́tà owó yẹn. Ó wá kù last bar pé táwọn bá parí iṣẹ́ káwọn lọ gbowó kan issue check. Onígbà táwọn issue check tó ti issue check fún wọn yẹn, àwọn fẹ́ kó àwọn staff wọn àwọn tó máa ṣiṣẹ́ yẹn lọ sí site yẹn pé so káwọn lọ order tó fẹ́ order ní Italy no ní Germany pé táwọn bá order tó fẹ́ order àwọn kan máa ṣiṣẹ́ lọ ní àwọn táwọn bá dẹ̀ dé àwọn máa wọ́n ti yan supervisor tó máa supervise ibẹ̀. Wọ́n ní nígbà táwọn máa dé ibi site yẹn ilẹ̀ náà bá lọ tí gbogbo ẹ̀ tó fún lọ tó dúdú rírì gbogbo wà ńbẹ̀ àbí kìí ṣe àdírẹ́sì ibi tán fún wa lélẹ́yìí pé àwọn wá wò pé ibẹ̀ náà ni. Ó bá padà sọ ọ́fíìsì yẹn pé sà lọ bá manager yẹn pé ní manager yẹn bá ní shut up keep your mouth shut èló lówó yìí kù sà 260 billion naira ní kíní ẹ̀dẹ̀ ti sọ 200 ó kù 60 billion pé it's okay I will pay you that 60 billion now you will return 30 billion àjẹmọ́nù tàwa mi báyìí nìyẹn so you too you have eat national cake. Olórun ma ní okay sir bàbá yà gba owó yẹn tán bàbá wa bẹ́ dànù pé tó ń bá as ghost time pé kó bá lè jẹ́ pé àwọn ilé máa lé ikú sí òun nìyẹn bí bàbá ṣe gba 260 billion yẹn wọn náà bá fún àwọn staff wọn ní ó yá. That is the system that Nigeria is operating. Níbo ni ọmọ mẹ̀kúnnù ti fẹ́ gbérí? Ọ̀nà wo ni ọmọ mẹ̀kúnnù òfin ní di yahoo yahoo? Ọ̀nà wo ni ọmọ mẹ̀kúnnù òfin ní máa fi tẹ́tẹ́ ṣoge? In time like this, we the Yoruba, the ọmọlúàbí, the ọmọ aládé, must say bye bye to Nigeria. In time like this, tí èṣì bá bá ní lórí èmi, tí ènìyàn bá pẹ́ lórí èmi, èṣìkéṣì á máa bá ní. In time like this, the Yorubas, both home and abroad, let us join hands together and say no to Nigeria agenda. We did not belong to Nigeria. Wọ́n wá ọkọ̀ ayé wa sẹ́yìn ni ẹni wájú lọ́lọ́run ọba mi ṣe wá pọ̀ jù wọ́n lọ. Ẹ má jẹ́ kán ba òní wa jẹ́ kán tún bọ̀ ọ̀la wa jẹ́ kí ìran Yorùbá má bàa parun. God bless you all. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube ọmọ yín Bàbá Èkìtì TV. Àgbàrá Ìfọkòtò ìrì ayé yín ò ní fọ́ yín. Ẹ ṣé gan.